síbẹ̀ ọ̀fẹ́ wa ní ẹbí wa wọ́n yẹn òsì tó pọ̀ ọwọ́ yẹn ò ní fi lòyàwó ẹ̀ ọwọ́ ìwà fi dáràn wà fi dára ò ní fi dáràn ọwọ́ tí ọwọ́ ìwà fi kébè lẹ́ẹ̀mejì grandma ni wọ́n wà ń bí àwọn grandma pọ̀ lọ́pá bí náà ó túmọ̀ sí wípé wà á gbébé jùjú bá mi yọ ẹsẹ̀ ò ní dùbúlẹ̀ àìsàn àsìkò tó gbéyàwó ìwọ̀ ní kidnap ẹ̀ ò ní sọnù láàrin ọ̀rẹ́ wọn ní wá ìtì láàrin ẹbí eléyìí tó wá ń ṣe lé ni wọn náà ṣerú ẹ̀ fọmọ kò wá ní jẹ́ ìwọ̀ fún ẹ lọ́jọ́ àpọ̀ ẹ̀yẹ wọn ní dúró ìṣẹ́jú kan fún ẹ gbogbo ẹbí àkẹ́jù ló gbé níyì lẹ́yìn ọmọ gbé níyì bá mi mí sínú kò ní kòrónà o àsìkò tó wọnú ẹbí wa kò ní kòrónà o bá mi wá tán bá ìjẹ́ kan rí pé o pé síbẹ̀ nǹkan tí ìyá kọ́ mi bá ti fọwọ́ sí ó pọ̀ ní ó pọ̀ ní ẹ̀yẹ ó pọ̀ ní ẹ̀yẹ mẹ́ta ni méjì bí ẹ̀yẹ kan náà àkọ́kọ́ fún dádì àti gbogbo ẹbí dádì pátápátá ẹlẹ́ẹ̀kejì fún mọ́mí àti gbogbo ẹbí mọ́mí pátápátá.
Thank you.
eat so sweet, but like living every minute to the full. Pull up on the spot, open doors and explode. I do the voice and the voice.